Bàbá, ọkàn sí yín lélẹ́yìn. Wọ́n ṣe mi nìyẹn. Tán máa fi sí yín. Máa ti kú báyìí mi ò ní problem ṣùkọ́ agbé mi sí. Máa ti kú kọ̀bọ̀dù ọjọ́ kejì kan tó ṣe mí. Tán máa ti tẹ́ bá kú kò bọ̀dọ̀ di ọjọ́ kejì. Tó ọjọ́ kejì lọ àdúgbò yóò tú. Alága àdúgbò mo sọ fún wa mo ti sọ̀rọ̀ ní olónìí ó ti wá bí lónìí. Máa ti kú. Ọpọ́ sì yìí ti ń bàjẹ́ bàbá. Kó bàjẹ́ mo fẹ́ sanwó mi owó ẹ̀ sì wà lóbi nílẹ̀ báyìí. Ẹ tún fẹ́ sanwó mi. Bẹ́ẹ̀ni máa fi lé ìdáná. Ẹ máa fi lé ìdáná. Sọlá àmẹ́sọ bẹ́ẹ̀. Bàbá ó yá. Mo wà ní ìlú Iléṣà lọ́dọ̀ bàbá wa. Bàbá. Fọlọ́nsọ Àjíire. Fọlọ́nsọ Àjíire lórúkọ yín. Àjíire bẹ́ẹ̀ ni. Nílùú Iléṣà. Ibo gangan ni agboolé yín ní Iléṣà bí? Ìta Ìjọ̀ká nílé Ògìdó. Ìta Ìjọ̀ká. Nílé Ògìdó ìbí ló kù làgbà lé yẹn báyìí. Ẹ̀yin ló kù lágbàá lé yẹn. Bẹ́ẹ̀ ni. Bàbá wa ẹ ti máa tọ́mọ ẹni ọmọ ọdún mélòó? Báyìí àádọ́rin ọdún ó lé kan. 90 ọdún ó lé kan. Ẹni ẹ ti wà ní 97 ọgọ́rùn ọdún ó dín mẹ́ta. January 9 ní ti bí ọdún tá a wà yìí. January 9 ọdún tí a wà yìí. Lẹ pé ọmọ àádọ́rin ọdún àti ọgọ́rùn ọdún ó dín mẹ́ta. Bàbá ẹ ti dàgbà o. Gan mo rí ayé mo rí ọ̀run. Ẹ ráyé ẹ rọ̀run. Mo ti rí dáadáa. Ẹ ráyé ẹ rí ọ̀run. Ọlọ́run gbọ́ mo rí ayé. Báwo lẹ ṣe mọ̀ pé nígbà tẹ wà ní ọ̀dọ́ ṣé ẹ mọ̀ pé mi yín máa gùn? Bẹ́ẹ̀ kàn mọ̀ rárá bẹ́ẹ̀ kàn mọ̀ pé ẹ̀mí mi lè gùn. Ẹ mọ̀ pé mi yín lè gùn. Rárá torí mo ní ọ̀tá adé lọ́pọ̀. Tí máa ṣe ọ̀tá mi gan ẹ̀gbìn á mọ̀ pé bọ́ọ̀lù ìyá mi ṣe bí ẹ̀mí mi ṣe gùn ó yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ mi yín ṣe gùn yà yín lẹ́nu. Ó yà mí lẹ́nu. Bàbá mo gbọ́ nǹkan kan. Kọ́ọ̀dà ìjì mi gan ó yà Ọlọ́run gangan lẹ́nu. Ìdí ẹni pé ìyálé ìyá mi ìgbóko oko là wá ní nígbà tí ogun lé ìyá mi fi wá sí Iléṣà ìyálé ìyá mi wà lóko ń dé kàrà. Ibo lóko yín? Níṣà lọ́nà ìtagún ni àpò àbàyẹ ní ààyè lọ́nà ìtagún. Ìyá mi ó bímọ kìíní ó kú kìíní ikú kẹta ó kú ìkẹni ó kú gbẹni ọ̀sẹ̀ àbí èmi. Bó ṣe bínú kò lóko nìyẹn tí ò gbóko mọ́. Nígbà tí ó di pé wọ́n bí mi wàhálà dé ìtàmégò ṣé kí n máa sọ àbí kí n sọ díẹ̀. Ẹ sọ ẹ mọ sọ bàbá. Kí ló kẹ́ ṣẹlẹ̀ sí mi nígbà tí a lọ sí skul àwọn pe àbàyẹ ní Ìyèrè yẹn wà lójú ọ̀nà sọ́ọ̀bà yìí tí wọ́n pe bẹ̀ ní sọ́ọ̀ Ìyèrè oko yẹn abẹ̀ skul ní. Nílùú bo. Lílo Iléṣà náà ni àbá oko ní Ìyèrè yẹn kò jẹ́ sábà àti ààyè yẹn kò ju bẹ́ẹ̀ nìkan àbí káàbọ̀ ẹsẹ̀ náà wọ́n fi ń láti àbára lọ sí skul yẹn àárín second set bẹ́ẹ̀ gbà náà mo sì bẹ̀rẹ̀ skul ní 1943. Nígbà tí a bẹ̀rẹ̀ sí lọ skul Ìyèrè ẹ bá fẹ́ bẹ́ sí sáré di wàǹgbà náà ìtagún ló máa lọ lórí máa lọ kàwé. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí lọ sí skul bẹ́ẹ̀ sórí àbúrò mi kan wà ọmọ ìyálé ìyá mi ni mo ju ọ̀rọ̀ bí ọdún káàbọ̀ àwọn pèlú Ọlọ́run lè sọ ọmọ èmi jẹ́ Fọlọ́runṣọ́. Nígbà tó yá ni ọmọ yẹn ọ̀mọ̀wé ó ní dèdí ẹ̀ bọ̀dá kan wà ọmọ akọ́ aníwèé tí a ti skul dé wà dọjọ́ yìí a ṣèdánwò lọ sí ìtagún afẹ́bọ́ sí sàràdì wà á kọ́kọ́ ṣe ti Ìyèrè a ṣe ti Ìyèrè èmi ló ṣe pò kejì ẹ ṣe pò kẹ́ni a ṣe ti ìtagún èmi ló ṣe pò kejì. Nígbà tí a gba ojú tá a mú káàdì lọ́wọ́ tá a dé ìtọ́ba mi lè rú ìgbésí ayé mi ọ̀rọ̀ ilé ìjọkọ̀ kan tí máa tíbẹ̀ máa fẹ́ máa sunkún ọ̀rọ̀ ìdè púpọ̀. Nígbà tí a dé sí Yábà bọ̀dá tó máa kọ́ aríwé yẹn èmi lọ́kọ́ fún ní káàdì tèmi ó wò báyìí Ìfọlọ́runṣọ́ ọ̀tá ẹ̀ bẹ́ẹ̀ ni àbúrò mi yẹn dé fún ní káàdì tiẹ̀ lókè ló á pe màmá àbúrò mi yẹn pé lóbùró lẹ́ẹ̀mẹ́ta ìjó pé olórúkọ rí rárá ìwọ lóbùró bàbá ìyá ọmọ iye ìgboko ìwọ kí o gboko ò bójú sọmọ rẹ àbúrò mi ṣe ipò 29 iye eré ó ṣe ipò kejì ibo ló ṣe tiẹ̀ ṣe jẹ́ yóò bójú sọmọ ẹni o ìṣòro àpè báyìí fi ká kọ̀wé aṣọ pé òtí náà iṣẹ́ kan wọ́n bọ iṣẹ́ kan lọ́wọ́ ò lọ yọ lẹ́yìn gbẹ̀ni ìyálé yẹmi ẹ̀yà dáhùn àpè ń dòbùrò ó ní ó ní ipò kejì àti ipò 29 ìwé lọ́pọ̀ jù. Bàbá ẹ má bínú ẹ tí máa sọ̀rọ̀ yín lọ ìyẹn kọ́ wa pé kò bìnrin bójú tọmọ ẹ̀. Pé kò bójú tọmọ ẹ̀ ló tí a fẹ́ roko báyìí ó lè ṣẹ́jú sí kọ́sọ̀ fara yé ara wọn ò yá ṣé ọ̀pọ̀ ọmọdé àwọn ọmọdé máa sọ̀rọ̀ pọ̀ nígbà tí wọ́n jọ mẹ́ta aṣọ ìṣùgbọ́n ojú òyà ló kọ́ yàrá àwọn ìyá
kó mi bá a lọ sóko nígbà yẹn má ti fọ́ àbúrò mi yẹn ti kú báyìí o ìjọba mi káṣọ̀ jìnnà kọ́ láti ọ̀rọ̀ ẹni tí mo yọ kọ́ àníwèé yẹn lọ́jọ́ ló ti bá yé mi jẹ́ kí ló sọ. ó bá yé yín jẹ́ bẹ́ẹ̀ ni toró jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ mọ̀wé. ó ti parí ó ti fi mí hàn ìyáálé ìyá mi. ó di ẹ̀kọ́ méjì ìyẹn tún kọ́ wa wípé tọmọ wa bá ń soríire ká mọ̀ jẹ́ káwọn èèyàn ó mọ̀. ká dákẹ́ sí i. gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa sọ pé tíṣu ẹni bá ta a máa ń fọwọ́ bò ó jẹ ni. káṣọ̀ jìnnà kọ́ ọtí mo sọ gbọ́n tí ṣe máa pa mí lẹ́kún. káṣọ̀ jìnnà kọ́ wo èèyàn lójú kò bẹ́ẹ̀ nígbà tó fi tóbi nígbà yẹn ọdún ni máa gba ọdún oṣù kan ó lé díẹ̀ nígbà tí a padà wọlé ní ìgbà ọdún yóò á mọ̀ wí mọ́ kó tó tó bí oṣù kan yẹn bàbá yẹn á kọ́ mi níwèé lójú oorun ìyáálé ìyá mi yẹn ó ń kọ́ mi níwèé gbọ́kílẹ̀ yẹ̀ ò yé mi gbà tó yá sórí ẹnìkan wà á pè níbi dùn ìyàwó mi ló jẹ́ ìyàwó ló jẹ́ lẹ́yìn ìyá. ẹ ń sọ lẹ́ẹ̀kan gẹ lóúnjẹ òdùn lẹ́nu yín mọ́. àìsí ẹ̀dùn rà ọbẹ̀ gan ò tí ẹ̀dùn mọ́. ọbẹ̀ òdùn lẹ́nu yín mọ́. bàmá kíbi kan máa fi máa sọ́bẹ̀ yàrá ti fi sí ó ti tó báyìí bá mi fi sí kò dùn. máa jẹun báyìí òfà ọ̀nà fún òfà mọ́. òfà ọ̀nà fún òfẹ́ràn mọ́. òfà ọ̀nà mọ́ máa jẹun ẹ̀ka díẹ̀ díẹ̀ ló yàtọ̀ díẹ̀. ẹ gbọ́ òórùn gan mọ́. gbẹ̀gbà kẹjọ òórùn wo bá jẹ pọ̀nmọ́ bá tí a ṣe tó rọ̀ dáadáa ó fi ọ̀rọ̀ dé gbọ́mọ jẹ náà mọ̀ jẹ kìnìkan kan kàn lọ́rọ̀ fún mi mọ́. ẹ lọ mọ́ ẹ fà mọ́. ìfọ̀nà fún òfà mọ́. ẹ fà o. tẹ bá wo gíláàsì ẹ rojú yín mọ́. lójú ara mi mọ́ àti ilé àtẹ́wọ́ ọjọ́ mo ti rí mọ́ ilé àtẹ́wọ́ láti ọdún mẹ́rin mi ò tiẹ̀ rojú mi mọ́ máa wo gíláàsì báyìí ẹ rojú yín mọ́. lókè kan á yà mí lẹ́nu ìyá àbúrò òpin kẹ́ni iṣẹ́ mi ò gbàgbé ìyá ètò yà mí lẹ́nu nìyẹn. ẹ gbàgbé àwọn iṣẹ́ yín. ó yà mí lẹ́nu tí a mú iṣẹ́ kan wá bá ṣe báyìí má ṣe báyìí mo ti rántí ó yà mí lẹ́nu mi ò wọ́n pàtó ìkan síbi níṣe kó a máa tó ọgbọ̀n ìṣẹ́jú mi ò mọ mo fi ṣe mọ́ bó iṣẹ́ mi ò gbàgbé ẹ̀ ó yà mí mi ò sì lo àkáǹtì láti bá tó bí ogún ọdún síbi ká wáyé. ẹ lo àkáǹtì. rárá wo àkáǹtì mi ọkà tó báyìí mo fi tọrẹ níbi òdo. ẹ ló mọ́. mo lo àkáǹtì mọ́ gbogbo ẹ ti wà lórí mi ó yà mí lẹ́nu mẹ́mọ̀ ọlọ́run gbèsè bẹ̀ sí ọ̀pọ̀ jù àbí ìyá fíìkì ọjọ́ mi nípa mo fẹ́ gbá àkáǹtì kí tó ṣoògùn ìyá wọn gan gbà tó wà ọ̀dọ̀ mi tó yẹ ọ̀dọ̀ mi ẹ bàbá máa yé ẹ ká bá yé ni báyìí mọ̀ mọ́ máa ṣe á rí bẹ́ẹ̀ ká yé máa ṣe ó rí bẹ́ẹ̀ yóò wọn bá mi lóru ọlọ́run náà ni ìyàwó mi yẹn ọ̀sọ̀ kan sóbìnrin kan tó pọ̀ fa sí ẹ̀sìn mìíràn ní ìsìn ẹ̀kọ́ sójú ẹ̀ àpèrè gbọ́sẹ̀ jọ́sẹ̀ wá sọ̀dọ̀ mi olóyún wọn á bímọ nígbà tó bí ọmọ yẹn ìjọbọ àsọmọkù kan síbẹ̀. ó kù kan sínú obìnrin. bẹ́ẹ̀ ni nígbà tí ó kù kan síbẹ̀ ó fi ọjọ́ kẹta lọ àdọ̀ mi àbíjọ́ karùn-ún lóní bàbá yìí lọ́mọdé àmọ́ ọmọ méjì nínú lọ méjì bẹ́ẹ̀ máa pàdé jọ̀rọ̀ ọmọ kan wà bẹ́ẹ̀ mi kẹ́jẹ́ bẹ́ẹ̀ pẹ̀ fọyà sì bímọ kejì gèrè mi ì gbèbí tí wọ́n ga tó kọ́ mi iṣẹ́ kì í gbèbí pẹ̀lú ìdí pàtàkì ìjọgbọ́ ọ̀rọ̀ yìí tí mo sọ yìí ó tó bí ọdún mẹ́fà tí ìyá tó ayọ̀ yẹ tó dọ̀dọ̀ mi ó tiẹ̀ jí bẹ́ẹ̀ lọ lọ́wọ́ lọ sọ́dọ̀ jọ́ọ̀ṣẹ̀ yẹn wòlíì jọ́ọ̀ṣẹ̀ nígbà tó dé mẹ́tì ẹ̀mọ̀ pé ọmọ ra lórí bàbá yẹn yóò gbọ́ ọ̀kan yóò kọ́ mọ̀ títí yóò gbàgbọ́ yóò fi abẹ́ ìlọ́mọ mi kíni ìwòlíì jọ́ọ̀ṣẹ̀ sọ pé òbí mọ lọ́dọ̀ mi rí sọ pé ìbejì lọ́mọ nìkan ló bí jọ́ kẹrin àbí karùn-ún tó bí kejì ní lóòótọ́ ni níbẹ̀ sọ lójú rí à ṣeéṣe lè tó yìí nìka jẹ́kọ̀ yà ọ́ lẹ́nu ìgbà tí mo sọ tí mo dé ẹ̀jẹ̀ yà ọ́ lẹ́nu. ìyàlẹ́nu ńlá. tó lápẹ́ ọ̀gbọ́rí èmi pápá ọ̀gbọ́rí bá àwọn àlùjọ̀nù yẹn tí a sọ pé nǹkan máa ṣe é ṣe á ṣe é ṣe wọ́n obìnrin tó àjọ mi láàárọ̀ báyìí mo tún pe àlùjọ̀nù iṣẹ́ àyè máa yá bẹ́ẹ̀ àbíkó ní yáàjẹ́ ìwé bàbá alẹ́ àti ìyẹn á yá agbádùn ọmọ àgbádùn ní sọ yìí o nígbà tó yá àlùjọ̀nù akọ́ mi ní kẹfà kìlọ̀ ṣe fún lónìí tó fẹ́ yàtọ̀ fún olóògùn tèmi iṣẹ́ tí mo ṣe bàbá mi ṣe olóògùn rárá o nígbà ayé Joseph aládùá yẹn bàbá mi ti di ìgbàgbọ́. Joseph Ayọ̀ Babalọlá. Joseph Babalọlá yẹn ìgbà yẹn ló ti di aládùá ló di aládùá ṣé o tó ká dákẹ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo retí ikú lónìí bẹ́ẹ̀ kílẹ̀ tó fún inú mi tó ṣe wo ṣé kí lọ ká sọ bọ́ra ilé fún ọ. aṣọ tẹ fẹ́ wọ̀ tán bá tẹ bá kú tán. tí máa kú tán. ẹ wo bàbá ẹ mọ̀ tún fi yẹn wọ̀n mi torí lè tí mo rí ìgàn bà mí lẹ́rù. aṣọ tó máa fi dì mí mo ti sọ ọ́ lẹ̀ mi kọ́ ajá ẹnìkan méjì péré lè rí ọ̀mọ̀ mi ó ti tó èyí tó gbé lọ mo sọ pé tí a sọ pé mo kú o kọ́mọ dúró máa sọ kọ́mọ sáré bọ̀
tó a ti pẹ́ jù kó tó dé àti ṣe bí kó tó dé ọjọ́ bó ti rí àdúrà wa gbà. ẹ ṣé bàbá. tójú mi rí láyé kò ṣe tójú kò tí mi nìyẹn tí o tún ọkọ ni pé mo ti gbà pé àfọlọ́ nìkan lọ wà kọ́ bá wò wà láyé olówó mi lè lo àwọ̀ ra ikú pa tí olówó tó lè fẹ́ ra gbọ́ kò rí bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ wà Olúwa bàbá tó dá ilé káàrọ̀ òjìrì sílẹ̀ ó kú tí o tún ọkọ kọ́nà kàánú wa àánú ni ká máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló lẹ̀mí wa. Ọlọ́run èrè òfò máa kú kọ́mọ̀ kú mi ò mọ̀ pé mo ìdọ́jọ́ òní ọkọ̀ ìyá mi bẹ́ẹ̀ mọ̀ dáadáa o èso sọ̀rọ̀ mẹ́rin abámi lóko yẹn ó fẹ́ pa mí sóko ní nígbà tá a sì béèrè lọ́wọ́ ìlọ́dọ̀ àjọ̀nú yóò wọ̀ mẹ́rin ló kẹ́lọ́ pé wá lọ́dọ̀ àjọ̀nú ni o ẹ̀ẹ́dá yẹn lọ pé kì í sóhun gan o bí ó fẹ́ pa mí sóko ní ọ̀pá mi ìgbà pé máa ṣubú lóko yẹn kí máa rága rẹ̀ délé wá tíjọ́ kẹjọ síjọ́ kẹwàá láti kú so Ọlọ́run ló gbà mí lọ́wọ́. so Ọlọ́run gan ló máa ń kọ́ ẹ̀dá yọ láyé. Ọlọ́run ni o èmi gan mọ̀ bẹ́ẹ̀ mo lọ́jọ́ òní àwọn ìṣòro tí mo kojú ọ̀pọ̀ jù. Orin wo lẹ fẹ́ràn jù? Orin wo lẹ máa ń kọ? Abẹ́ kì í kọrin. Bẹ́ẹ̀ kọrin. Ẹ ń kọrin. Bẹ́ẹ̀ kọrin. Kínú yín bá dùn jọ́ mi. Ìjọ́ mi. Máa sọ pé ìròyìn ayọ̀ ni mo gbọ́ tí Jésù Kristi sọ fún mi. Mo gbọ́ ròyìn látòkè pé ọ̀rọ̀ mi á dayọ̀. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ gbogbo wa dayọ̀. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Ẹ sọ fún gbogbo àwọn tó ń wò yín bàbá. Torí àwọn gbogbo ayé ló máa wo nǹkan tí mo ṣe fún yín. Àbẹ́ ẹ fẹ́ kí gbogbo ayé wò? Mo fẹ́. Ẹ fẹ́ kí gbogbo èèyàn wò? Kí máa forúkọ mi kún. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Fọ́lọ́run sọ ajíire lọ́jà ajíire ni o ajíire á pè é ṣùgbọ́n ajíire lọ́jà ni. Ìtumọ̀ ajíire lọ́jà ni pé àfẹnẹ bí bàbá wa sí. Lẹ́bí pè ní ajíire láti jọ ọlọ́jà ni wọ́n pe ọba. Ẹ ṣé bàbá. Mo lérò pé tèmi Ọlámídé Àríkẹ́ bá ti wá bí lọ́jọ́ mi. Máa dá olóhùn. Torí mo gbà pọ̀ pé ẹ̀ tí ì lè kú báyìí o. Ẹ lo 150. Wákàtí wọ́n lọ 150. Bàbá ṣépè ni. Èpè ní tí a dàgbà ju ìyá ní wọ́n ọmọ kéèké tí wàá dọ̀ mí báyìí ìbí àti àbẹ̀ ṣe máa pèpè tí ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn bẹ́ẹ̀ sì ní ọdẹ́ẹ̀dẹ̀ ni o bẹ́ẹ̀ kẹ́kẹ́ mi di ọdẹ́ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ gbàdúrà rẹ̀ wákàtí mo palẹ̀ ikú mọ́ mo ṣe kéde kú mọ́ pé wọ́n fẹ́ẹ̀ dé ó ti fẹ́ dé ṣùgbọ́n mo ní àwọn àjẹsára tó lágbára púpọ̀ tó ṣe kéde ó lágbára kọ́dákẹ́ sí bẹ́ẹ̀ ni àjẹsára náà lágbára púpọ̀ kò sẹ́tẹ́ máa lò tí ó kú bẹ́ẹ̀ sọ̀gùn sí kọ̀ọ̀nà báyìí fẹ́ bá kò ní rí pa àjẹsára yẹn lágbára púpọ̀ kò ní kí ẹ̀ máa lò tó bí àjẹ́ ìyá ni tí àdàgbà jọ máa jìyà ni a máa jìyà ọmọ mo ṣe bí ọba yìí máa yọ ọlọ́run aṣọ yẹn kí ó dá ọmọ mọ́ ọjà bọ̀. ẹ ṣé bàbá wa.